ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àkókò orí ọ̀fẹ́ fún ọjọ́ tòní. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bá wa pàdé lórúkọ Jésù. A ò ní gbọ́ ètò yìí lásán, yóò jẹ́ ìbùkún fún wa lórúkọ Jésù. Orúkọ mi ni Noah Ọ̀jẹ́dòkun. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbé yín ga fún òní àti fún orí ọ̀fẹ́ tí ẹ tún fi kó wa jọ láti tún gbọ́ lọ́dọ̀ yín, àti àánú tí ẹ ní sí wa tí ẹ tún fi rán ọ̀rọ̀ yín sí wa lónìí. Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bí a ti gbé ọkàn wa sókè sí yín láti jẹ́ǹjẹ́ tẹ̀mí fún ìmúdúró tara àti ti ẹ̀mí, Olúwa gbàdúrà pé kí ẹ gbé wa ró, kí ẹ rán ọ̀rọ̀ iye yín sínú wa, kí ẹ sì gbé wa ró. A gbé yín ga torí pé ẹ ti gbọ́ Ọlọ́run. Olúwa ògo ni fún orúkọ yín, ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Láàárọ̀ yìí a ó mọ̀ ká ibi tí a ó ti rí ọ̀rọ̀ Ọlọ́run fún ìwàásù tòní. Òun náà rí nínú ìwé Ẹ́kísódù orí 9 láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 21. Lẹ́yìn ìgbàanì a ó lọ sínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 17. Nígbà tí mò ń bẹ̀rẹ̀ láti inú ìwé Ẹ́kísódù orí 9, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 21. Olúwa sì fún Mósè pé, dìde ní kùtùkùtù òwúrọ̀ kí o sì dúró níwájú Fáráò, kí o sì wí fún pé, báyìí ni Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lè sìn mí. Nítorí ìgbà yìí lè èmi ó rán gbogbo ìyọnu sí àyà rẹ àti sára àwọn ìránṣẹ́ rẹ àti sára àwọn ènìyàn rẹ, kí ìwọ kí ó lè mọ̀ pé kò sí ẹlòmíì bí èmi ní gbogbo ayé. Nítorí ní ìsinsìnyí èmi ìbá na ọwọ́ mi, èmi kí ó lè fi àjàkálẹ̀ àrùn lù ọ́ àti ìwọ àti àwọn ènìyàn rẹ, àbá sì ti ké ọ kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n nítorí èyí pàápàá ni èmi ṣe mú ọ dúró láti fi agbára mi hàn lára rẹ, àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Títí di ìsinsìnyí ìwọ gbé ara rẹ ga sí àwọn ènìyàn mi pé ìwọ kì yóò jẹ́ kí wọn kí ó lọ. Kíyèsí, ní ọ̀la ní àkókò yìí ni èmi ó mú ọ̀pọ̀ yìnyín rọ̀ sí ilẹ̀, irú èyí tí kò tíì sí ní Íjíbítì láti ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ títí di ìsinsìnyí. Ǹjẹ́ ní ìsinsìnyí ránṣẹ́ kí o sì kó ẹran rẹ bọ̀ àti ohun gbogbo tí o ní nínú oko, nítorí olúkúlùkù ènìyàn àti ẹran tí a bá rí lí oko tí a kò sì mú bọ̀ wá sí ilé, yìnyín yóò bọ́ lù wọ́n, wọn ó sì kú. Ẹni tí ó bẹ̀rù ọ̀rọ̀ Olúwa nínú àwọn ìránṣẹ́ Fáráò mú kí àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sábọ̀ wá sí ilé. Ẹni tí kò sì ka ọ̀rọ̀ Olúwa sí jọ̀wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sí oko. Jẹ́ ká gbìyànjú láti lọ kà nínú ìwé Róòmù orí 9 láti ẹsẹ̀ 17. Róòmù orí 9 ẹsẹ̀ 17. Nítorí ìwé mímọ́ wí fún Fáráò pé, nítorí èyí náà ni mo ṣe gbé ọ dìde, kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Tí ó jẹ́ orí ọ̀rọ̀ wa lónìí, òun náà ni ìgbédìde fún ògo Olúwa. Ìgbédìde fún ògo Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí àwọn ènìyàn mìíràn bá rí àwọn agbéraga ní ipò àṣẹ, wọ́n mọ̀ pé èyí ṣe tí Ọlọ́run ṣe fi wọ́n síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn míì máa ń tiẹ̀ gbé ìgbé ayé ìwà mímọ́, wọn á gbé sọ sílẹ̀, wọn á sì wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn tí àwọn náà fi lè dé ibi irú ipò tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, láìsí mọ̀ wípé
Ọlọ́run gbé àwọn ènìyàn yẹn dìde fún nǹkan pàtàkì, fún nǹkan pàtó, pàápàá jùlọ fún ìparun ara wọn, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí àwọn aládarí ní ìlú, ní ibi iṣẹ́, ní agbègbè tí wọ́n bá ń pa àwọn ènìyàn lójú, àwọn èèyàn mọ̀ wípé àbí Ọlọ́run kò sí mọ́ ni, àbí Ọlọ́run ti gbàgbé àwọn ni. Èyí àti ṣe tí Ọlọ́run sì ń wo àwọn ìkà ènìyàn yìí níran. Ṣùgbọ́n mo fẹ́ kí ó dímọ̀ fún wa wípé Ọlọ́run ní àkókò tí Ọlọ́run ní àkókò kan tó ti yàn tí yóò mú kí ìdájọ́ rẹ̀ kó wá sórí àwọn aláìwà bí Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ lè ní gbogbo ọjọ́, ṣùgbọ́n Ọlọ́run ó ní àkókò tí yóò ṣe kíni, tí yóò mú ìdájọ́ rẹ̀ wá. Tí a bá wo padà sínú ìwé Ẹ́kísódù orí 9 tí a kà yẹn, nígbà tí a bá wo ẹsẹ̀ 13 rẹ̀, a ó ṣàkíyèsí wípé Fáráò tí ń ṣe gbogbo nǹkan tí ń ṣe, ṣùgbọ́n lọ́jọ́ kan Ọlọ́run kọ sí Mósè pé lónìí ó yá dìde lọ dúró níwájú, lónìí ó yá dìde lọ dúró síwájú Fáráò kó o sì sọ fún wípé ohun kan náà tí mo ti ń sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo ń sọ fún ọ, jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ. Ó tó àkókò fún Ọlọ́run láti fi ara rẹ̀ hàn. Ó tó àkókò fún Ọlọ́run láti kọlu ọba agbéraga. Ó tó àkókò láti kọlu àwọn tó ń pọ́n ìránṣẹ́ rẹ̀ lójú. Ó wípé lọ ní ìsinsìnyí kó o sì sọ fún wípé jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ. Ọlọ́run wá gbìyànjú láti rán létí wípé láti ìgbà yìí wá ilé mi ò bá ti rán ìyọnu mi sórí rẹ. Èmi kò tiẹ̀ ná mi ní nǹkan kan láti gé ẹ̀mí rẹ kúrò lẹ́yìn wákàtí kan tó ti sọ wípé ìwọ ọ̀mẹ́ni tí sí Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ dá ọ sí láti fi ògo mi hàn lára rẹ. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kí akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ó ní pé nígbà tí ẹ bá rí àwọn ènìyàn aláìwà bí Ọlọ́run ní ipò gíga, ní ipò ọlá, ẹ má wò wípé tí Ọlọ́run yìí sì pé ọ, tí Ọlọ́run yìí sì dára sí ọ, tí Ọlọ́run yìí sì ó sì ṣe nǹkan tọ́tọ̀nà sí ìwọ tó ń sìn, ìwọ tó ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run gbé àwọn ènìyàn yẹn dìde fún ògo orúkọ rẹ̀, ṣùgbọ́n fún ìparun ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Fáráò ti rí pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti sọ pé Ọlọ́run yín ń bọ̀, Ọlọ́run yín ń bọ̀, àyíbọ́ Ọlọ́run yín ò tí ì dé, àwa sì láláṣẹ. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fi ara hàn, ó burú jọjọ fún Fáráò. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú gbogbo. Ètò? Òun náà wá sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 àbọ̀. Sígbà wo? Sí aago 6 àbọ̀. Àràárọ̀. Ní ilé iṣẹ́ ìmáwòrán. Ohun mìíràn tí mo fẹ́ kí ó ká mọ̀ ni pé àkókò tí Ọlọ́run yóò gbé àwọn ọmọ rẹ̀ níjà, Ọlọ́run ti yan ọjọ́ yẹn, Ọlọ́run ti mọ ọjọ́ yẹn. Nígbà tí Ọlọ́run ó bá sì gbé àwọn ènìyàn rẹ̀ níjà, yóò jẹ́ ohun kan tí yóò ya ènìyàn lẹ́nu. Àkókò náà ló ti dé. Ẹsẹ̀ 17 ó ní títí di ìsinsìnyí ìwọ ń gbé ara rẹ̀ ga sí àwọn ènìyàn mi, ìwọ kò sì jẹ́ kí wọn kí ó lọ. Ohun kan tí a bá fẹ́ kí Ọlọ́run gbé wá níjà ó ní pé a gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé ni wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá, síbẹ̀ wọn ò fi ara wọn fún Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó di mọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, fún Fáráò wípé àwọn èèyàn mi ni àwọn èèyàn tó jẹ́ kí wọ́n lọ. Àwọn ènìyàn mi ni ọ̀pọ̀n lójú. Àwọn ènìyàn mi ló mú sìn wí. Àwọn ènìyàn mi ènìyàn ń dédé lọ́nà. Àwọn ènìyàn mi ló mú kí wọ́n sin ìsìn líle. Àwọn ènìyàn mi ló ń jẹ́ kí wọ́n gbin. Àwọn ènìyàn mi ló ń jẹ́ kí wọ́n ní ìbànújẹ́. So bí ènìyàn bá ti jẹ́ ènìyàn Ọlọ́run, bí ọba ti rí ẹnìkan tó ń da ojú rẹ̀ kodò, tó ń fi ìyà jẹ ọ́, ohun gbogbo tí o kàn nílò láti ṣe òun náà ni láti jẹ́ kí o jẹ́ ènìyàn Ọlọ́run àti láti lè dúró nínú ìfẹ́ rẹ̀
kí o sì dúró de ìgbéníjà rẹ̀. sọ Ọlọ́run sọ pé àwọn ènìyàn mi lòdì Ọlọ́run nítorí ìdí náà ẹ wá já wo ẹsẹ̀ ìkejìdínlógún ó wá ní kíyèsí lọ́la ní àkókò yìí ni èmi ó mú òjò yìnyín rọ̀ sí ilẹ̀ irú èyí tí ò tí ì sí rí ní Íjíbítì láti ìgbà tó ti ṣẹ̀ wá. now Ọlọ́run lè ṣe àwọn nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ rí tí ò tí ì jọ rí nígbà tó bá dìde ìgbéníjà fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́run jẹ́ kó ní máa pé lọ́la nǹkan tí ó ṣẹlẹ̀ rí ní ibi òun ó jẹ́ kó ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn sì dúró nínú ìfẹ́ rẹ̀. nígbà tí àwọn èèyàn dúró nínú ìfẹ́ rẹ̀. Ọlọ́run lè jà fún àwọn ọmọ rẹ̀ níwọ̀n ìgbà tí wọ́n bá ti dúró nínú ìfẹ́ rẹ̀. Ọlọ́run yóò jà fún àwọn ọmọ rẹ̀ nígbà tí wọ́n bá ti ń ṣe ìfẹ́ rẹ̀. ẹ̀yin olùgbọ́rọ̀ mi nǹkan tó kàn ṣe pàtàkì tó ṣe kókó fún wa òun náà ni wípé ká má ṣe jowú àwọn ènìyàn ibi nígbà tí wọ́n wá bá wà ní ipò gíga ó lè jẹ́ pé fún ìṣubú ara wọn àti fún ògo Ọlọ́run. Ọlọ́run lè máa wò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ilé sọ pé wọ́n ti pẹ́ tí ẹ ti wà bẹ́ẹ̀ ọjọ́ kan tí pàkúté ìdájọ́ Ọlọ́run yóò mú wọn. sọ ẹ má jẹ́ ká dìjọ kọwọ́ papọ̀ ṣe ibi pẹ̀lú àwọn ènìyàn bí Bíbélì pé kò sí ìbáṣepọ̀ papọ̀ láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn. mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run wá tún ṣàlàyé fún Ọlọ́run ní àánú púpọ̀ pé ó yá kó ẹran rẹ kúrò nínú oko kí ìdájọ́ mi kó má bàa parun nítorí pé Ọlọ́run ti mọ̀ pé òun ní agbára láti ṣe òun ní agbára láti rọ̀jò yẹn òun ní agbára láti rọ yìnyín yẹn òun ní agbára láti pa àwọn èèyàn yẹn ṣùgbọ́n àwọn tó gbọ́ràn nínú wọn bọ́. bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn ọmọ Ọlọ́run a nílò láti bẹ̀rù Ọlọ́run nígbà tí Ọlọ́run bá fún wa wípé báyìí ni ó sì gbé ìgbésẹ̀ báyìí a nílò láti pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. nígbà tí a bá sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ a ó bọ́ lóko ìyọnu. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run náà ní ọ̀tẹ̀lé ìtọ́ni Ọlọ́run ó sì yẹ kí Ọlọ́run pa àwọn tó ń pọ́n wọn lójú ní ìkarun ṣùgbọ́n nítorí pé àwọn náà gbọ́ràn àwọn náà fara kú nínú ìbínú Ọlọ́run. ìjẹ́ láàárọ̀ yìí Ọlọ́run kọ́ sí wọn àpé ìgbédìde Ọlọ́run fún ògo rẹ̀ òun ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà ní ipò gíga ṣùgbọ́n tí wọ́n ń ṣe àṣẹ́yìn. nígbà tí Ọlọ́run bá ṣetán láti gbé àwọn ènìyàn rẹ̀ níjà yóò yà wá pẹ̀lú lẹ́nu. mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti lè dúró ṣinṣin nínú ìlànà nínú ìfẹ́ Ọlọ́run bí a tilẹ̀ pọ́n wa lójú nítorí pé àkókò ìgbéníjà wa ó súnmọ́ etílé nígbà tí Ọlọ́run yóò bi àwọn agbéraga tí wọ́n dìde sí wa lulẹ̀. ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbé yín ga fún ọ̀rọ̀ yín tí ẹ ti rán sí wa lónìí. ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. oore ọ̀fẹ́ tí a ò fi ní padà sẹ́yìn tí a ò fi ní fi wèrè pé ẹ̀yin Ọlọ́run nígbà tí a bá ń la àkókò tó lé kọjá lábẹ́ àwọn aláṣẹ tí ó múni sìnrú. oore ọ̀fẹ́ láti dúró ṣinṣin àti láti gbẹ́kẹ̀lé yín pé àkókò ìdájọ́ tí ẹ gbé wá níjà fẹ́rẹ̀ dé. Olúwa ẹ yọ̀ǹda fún wa. Olúwa ògo ni fún orúkọ yín. a gbàdúrà pé kẹ́ ẹ dìde kẹ́ ẹ gbé wá níjà nígbà tí a ń la àkókò tó lé kọjá. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. agbẹ́yìnká torí pé ẹ ti bọ́ Ọlọ́run wa. ògo ni fún yín Olúwa ní orúkọ Jésù. Olúwa bí a gbàdúrà. àmín. fún ẹ̀yin olùgbọ́ wa a fẹ́ kí ẹ tẹ bọ́tìnì pupa tí ń bẹ ní ìdí ẹ̀rọ ìléwọ́ yín láti máa rí wa wò ní gbogbo ìgbà àti kí ẹ sì lè tẹ aago tí ó wà ní ní abẹ́ rẹ̀ láti lè jẹ́ kí ẹ mọ ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ ìbá ti tún dé orí afẹ́fẹ́. àlàáfíà Ọlọ́run kó bí sí fún yín. ṣé púpọ̀.